Ó yá, ta ló rántí orin yìí tí a máa ń kọ nígbà tí a wà ní kéékèèké? Tí a bá rántí, ẹ kọ tẹ̀lé mi. Orin náà ni à ń pè ní agogo. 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 Agogo máa jẹ́ re, kò sí ọmọ ń bẹ̀. Agogo. Ta máa ń kọ wípé agogo bàbá mi ẹgbẹ́ ògiri ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì, ìkan ká wákàtí èkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀ iléèwé alágogo. Kàn iléèwé alágogo. Ṣé a rántí? Ẹni tí ó bá rántí, ẹ kọ tẹ̀lé mi lẹ́ẹ̀kan sí. Agogo bàbá mi. Tí mo bá ṣe ń kọ, ẹ máa kọ tẹ̀lé mi. Agogo bàbá mi. Ẹgbẹ́ ògiri ló dúró. Pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì. Pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì. Ìkan ká wákàtí. Èkejì ká ìṣẹ́jú. Gẹ́gẹ́ bí a ti mọ̀. Iléèwé alágogo. Kàn iléèwé alágogo. Ṣé ká ṣe lẹ́ẹ̀kan sí? Agogo bàbá mi ẹgbẹ́ ògiri ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì, ìkan ká wákàtí èkejì ká ìṣẹ́jú, gẹ́gẹ́ bí a ti mọ̀ iléèwé alágogo. Kàn iléèwé alágogo. Nígbà tá a wà ní school, wọ́n tún kọ́ wa ní English version. Ìyẹn di ọjọ́ mi. My grandfather clock. If you remember, you remember. Thank you.